tó o bá ti ń tẹ́tí sí rédíò àfínjú aago 12 ọ̀sán ti lù. ẹ bá mi pè é o. àfínjú kí lorúkọ rẹ̀? àfínjú rédíò àfínjú gbogbo èèyàn ló ń gbọ́ àfínjú gbogbo èèyàn ló ń gbọ́ àfínjú lórí WhatsApp àfínjú Instagram àfínjú Facebook àfínjú lórí X àfínjú lórí YouTube àfínjú lórí TikTok àfínjú kí lorúkọ rẹ̀? àfínjú ẹ bá mi pè é o. àfínjú rédíò àfínjú gbogbo èèyàn ló ń gbọ́ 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 àfínjú rédíò àfínjú rédíò àfínjú rédíò àfínjú. ìpèníjà pọ̀ láwùjọ aráàlú ń pàráàrò wọ́n ń fojú sọ́nà fún ìdàgbàsókè bẹ́ẹ̀ olóṣèlú náà ń pé adìyẹ ń làágùn ìyẹ́ ni ò jẹ́ àrí ó wá di dandan ká mójú ajé kò ní sọ ká ṣàkójọ àwọn ìpèníjà tí ń bẹ láwùjọ ká tẹ́ pẹpẹ rẹ̀ fáwọn adarí ìjọba kí wọ́n sì sọ ìgbésẹ̀ tí wọ́n ń gbé láti wá ojútùú sí wọn èyí ló bí ètò Gbàgede Ọ̀rọ̀ lórí rédíò àfínjú. Gbàgede Ọ̀rọ̀ ni ó máa ṣe ìfọ̀rọ̀wérọ̀ láàrin ará ìlú àtàwọn adarí ìjọba. Ètò Gbàgede Ọ̀rọ̀ ó máa wáyé ní gbogbo ọjọ́ ajé sí ọjọ́ ẹtì ní déédé aago 12 ọ̀sán. lórí ètò yìí a ó máa ṣàtúpalẹ̀ àwọn ìpèníjà àwùjọ bẹ́ẹ̀ la sì máa fọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn ìkàn ìjọba tọ́rọ̀ kàn láti lè mú ìtẹ̀síwájú bá àwùjọ wa. Adedayo Oderinu ọmọ wọn lẹ́sẹ̀ kòjọ́mọ ònù ni ó máa tọ́kùn ètò. Ẹ lè wo rédíò àfínjú lórí àwọn àtẹ ayélujára Facebook àti YouTube bẹ́ẹ̀ lẹ́sì lè gbọ́ wa lórí rédíò Garden rédíò àfínjú ìlànà ìgbóhùnsáfẹ́fẹ́ tí ò lábàwọ́n. Gbàgede Ọ̀rọ̀ ètò tó yànnàná ohun tó rújú láàrin ará ìlú àtijọba kò ṣeé má gbọ́ ni ẹ gbà bẹ́ẹ̀. Gbàgede Ọ̀rọ̀. When heavy rain begin fall and plenty water full everywhere, dey alert my people, shine your eyes as e dey happen for other places e fit reach your side. Má ṣe da ìdọ̀tí sójú àgbàrá, gbé ilẹ̀ rẹ fún àwọn ọkọ̀ akólẹ̀. No go put yourself for danger dey waka for flooded roads. Gbọ́ o, ǹjẹ́ tó bá rí ẹnikẹ́ni tó hùwà tó lòdì sí òfin àmójútó ìdọ̀tí àti ẹ̀gbin, ẹ fi tó àwọn aláṣẹ létí. Report to the nearest authorities. Má ṣe da ìdọ̀tí sójú àgbàrá. Ìlera lọ́rọ̀. This awareness is brought to you by Radio Àfínjú. káàsán ní gbogbo ibi tẹ́ ẹ ti ń gbádùn rédíò àfínjú ìkànnì alálùbáríkà tó kalẹ̀ sí Dada Estate nílùú Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun bí àmọ́ tí ń kó rèrè tí ń jálálá káàkiri àgbáńlá ayé tẹ́ ń jẹ́ dodo ẹ̀ tẹ́ ń jẹ́ mọ̀kúndùn àwọn ètò wa níbikíbi tẹ́ ẹ wà ní abẹ́ oòrùn tá a jọ wà ní èèyàn bá wà l'Amẹ́ríkà èèyàn bá wà ní United Kingdom ibikíbi tó bá wù yín lẹ́ẹ̀lẹ́ wà ṣùgbọ́n ẹ láǹfààní láti gbádùn rédíò àfínjú ní ibikíbi. Adedayo Oderinu ló kọ mi ọmọ ọlẹ́sẹ̀ ìkòjọ́mọ onú tí mẹ́rin tí ń tutù tí sì ń tẹ́ni lọ́rùn jòmìyàn lọ tẹ́ bá kì í ní ọlọ́fà àmọ̀jọ́ lálọ́mí abíṣojú kọjá ń kádì kátàkìtì lórí ọ̀fà gbígbà náà lẹ́tún gbà á. Gbàgede ọ̀rọ̀ ló gbìyànjá yìí lórí rédíò àfínjú kí là ń ṣe lórí gbàgede ọ̀rọ̀ ẹ ti mọ̀ pé ọ̀rọ̀ tó ń lọ láwùjọ ni a ṣe ní gbàgede ọ̀rọ̀ ẹ ti mọ̀ pé àfún yín láǹfààní láti gbọ́ àgbọ́yé àwọn tó ń lọ ní àwùjọ wa àfún yín láǹfààní láti lè lóhùn sí àwọn tó ń lọ ní àwùjọ wa àfún yín láǹfààní láti lè gbọ́ látẹnu àwọn tọ́rọ̀ kan dáadáa bẹ́ẹ̀ là á sì ṣe àtúpalẹ̀ àwọn tó ti kọjá nínú ìtàn orílẹ̀-èdè Nàìjíríà àti ìpínlẹ̀ Ọ̀ṣun lẹ́ẹ̀kan sí Adedayo Oderinu ló kọ mi ẹ má gbàgbé láti tẹ̀lé rédíò àfínjú káàkiri àwọn àti ìbánidọ́rẹ̀ẹ́ lórí Facebook rédíò àfínjú lórúkọ page wa ẹ lọ like kẹ̀kẹ́ follow ẹ lọ like kẹ̀kẹ́ follow ẹ ó ṣe pàtàkì lórí YouTube rédíò àfínjú lórúkọ channel wa ẹ lọ bá wa subscribe sí kẹ́ ẹ lè mọ gbádùn gbogbo ètò wa pátápátá bákan náà
ẹ lè gbọ́ wa lóhùn lásán lórí wẹ́bsáìtì wa www.afejufm.com tàbí kẹ́ kọjá sórí Radio Garden ẹ wá Afẹ́jú jáde ńbẹ̀ kétékété lẹ́gbọ̀ wa tẹ́ sì gbádùn wa níbikíbi tẹ́ ẹ bá wà lókè pẹ̀. ní ọjọ́ àná àbí ẹ jẹ́ n kọ́kọ́ rán yín létí eléyìí ẹ ti mọ̀ pé ní gbogbo ọjọ́ ajé Monday ọ̀rọ̀ tó bá ti jẹ mọ́ òṣèlú là á tàn mọ́lẹ̀ sí lórí ètò bẹ́ẹ̀ ni mò ń lo àkókò yẹn ọjọ́ Monday bákan náà lọ́jọ́ ajé láti tàn mọ́lẹ̀ sí àwọn nǹkan tó ti lọ nínú ìtàn orílẹ̀-èdè Nàìjíríà a ti sọ̀rọ̀ nípa àwọn gómìnà tó ti ṣe kọjá ìpínlẹ̀ Ọ̀ṣun a ti sọ̀rọ̀ nípa àwọn ààrẹ tó ti ṣe kọjá ìpínlẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà a ti sọ̀rọ̀ nípa àsìkò sí ẹ̀dá àwọn ìpínlẹ̀ ẹlẹ́ǹkankan oríṣiríṣi là á ṣe láti rí i dájú pé à ń fi àwọn nǹkan kọ̀ọ̀kan tó ṣe pàtàkì sínú àkọọ́lẹ̀ àwọn nǹkan tó ṣe pàtàkì nínú ìtẹ̀síwájú ìtàn orílẹ̀-èdè Nàìjíríà à ń fi wọ́n sínú àkọọ́lẹ̀ ẹlòmíín sì wà tó jẹ́ pé èdè Yorùbá lọ́gbọ́n jù bá a bá ń ṣe báyìí lórí ètò tó jẹ́dẹ̀ Yorùbá yóò mọ̀ gbàgbọ́ yí ọ̀rọ̀ dáadáa bó bá di ọjọ́rú Wednesday ti mọ̀ pé àtò àwùjọ la fi ṣe lórí ètò pẹ̀lú òǹwòye àwùjọ tí mò ń lò comrade Wọlé Ọládàpọ̀ ẹ ti mọ̀ pé bó bá ti di ọjọ́ Jímọ̀ ìpàdé àwa oníròyìn ìní gbìnàyà lórí Gbàgede Ọ̀rọ̀ a tún fẹ́ lójú díẹ̀ sí bá a bá ṣe ń tẹ̀ wájú pàápàá jùlọ ní rédíò Àfẹ́jú ń bí ṣe mọ̀ káyé rédíò Àfẹ́jú àtòdì Àfẹ́jú FM mo jà yín sí ní ẹ mọ̀ sọ fún yẹn mo jà yín tán lò ó dáa náà lórí ètò lọ́jọ́ tòní kí la fẹ́ ṣe ní ọjọ́ àná ni ìròyìn bá jáde pé ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà ajagunfẹ̀yìntì Muhammadu Buhari pé wọ́n ti bó ṣe gbé wá fún mi ẹ mọ̀ jẹ́ ń lò bẹ́ẹ̀ ṣùgbọ́n pé wọ́n ti papòdà lọ́jọ́ àná kọ̀pẹ́ tí ròyìn ń jáde la gbọ́ pé kábíyèsí ọba Awùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú ọba Síkírù Adétọ̀nà pé àwọn náà wọ́n ti lọ rèé darapọ̀ mọ́ àwọn baba ńlá baba wọn àmọ́ wọ́n ní tọ̀sẹ̀ ló lọ́yọ̀ ipa abẹ́rẹ́ lókun tọ̀ lára àwọn tó kó ipa tó ṣe pàtàkì tó wà nínú ìrántí iwájú lórílẹ̀‐èdè Nàìjíríà ní ajagunfẹ̀yìntì Muhammadu Buhari wà torí pé wọ́n ṣe ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà ní ìjọba alágbádá òwe mọ́jà kàtólógún mọ́ wọ́n ṣe ọdún 8 tó pé gbáko tó sì ní ọ̀pọ̀lọpọ̀ àrítọ́ka sí tó ní ọ̀pọ̀lọpọ̀ àmì nínú ìgbáyégbádùn wa ni o ìtẹ̀síwájú wa ni o àti ìtàn orílẹ̀-èdè Nàìjíríà ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwọn èèyàn òrírí tó jára mẹ́rìírí ní orílẹ̀-èdè Nàìjíríà ìdáwà ṣe lónìí lórí ètò àákànjọ ṣe àgbéyẹ̀wò ìṣèjọba ààrẹ Muhammadu Buhari ìgbésí ayé wọn ìṣèjọba wọn àti àwọn nǹkan kọ̀ọ̀kan tó mú dání fórílẹ̀-èdè Nàìjíríà kẹ́ ẹ fi ṣàkọọ́lẹ̀ kódà ẹ lè dáńlódù fídíò yìí pamọ́ kẹ́ ẹ lè mọ́ fi hàn mọ́ ńgbọ̀ bá yá torí pé a fi ọwọ́ kan àwọn nǹkan tó ṣe kókó tí ààrẹ Muhammadu Buhari gbé nígbésẹ̀ ńgbà wọn wà lórí àléfà a sì sọ̀rọ̀ nípa àwọn nǹkan tó ṣe pàtàkì tó ṣẹlẹ̀ nínú ìṣèjọba wọn àti àwọn ìjákulẹ̀ tí orílẹ̀-èdè Nàìjíríà ní nínú ìṣèjọba wọn tí àwa gangan gẹ́gẹ́ bí èèyàn kọ̀ọ̀kan tá a ní nínú ìṣèjọba wọn àtàwa àti orílẹ̀-èdè Nàìjíríà gbogbo ìjákulẹ̀ tá a ní lásìkò ìṣèjọba wọn á tún tàn mọ́lẹ̀ díẹ̀díẹ̀ sáwọn eléyìí náà kí n tó tẹ̀wájú níjọ́ tí wọ́n ó gbé ìjọba fún ààrẹ tó wà lórí àlééfà lónìí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó láwọn ọ̀rọ̀ tí wọ́n sọ níjọ́ náà bí ìṣẹ́jú 13 ni wọ́n fi bá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀ níjọ́ náà èyí ò ní fi ṣe ìpìlẹ̀ àgbéyẹ̀wò wa lórí ètò lọ́jọ́ tòní ká kọ́kọ́ tiẹ̀ gbọ́yún ká gbọ́ bí wọ́n ṣe máàkì ara wọn nígbà tí wọ́n ń kúrò lórí àlééfà kí àwa náà wá lè lóhùn sí ní tá a rò pé wọ́n gbéṣe gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà kí n tó tẹ̀wájú ẹ jẹ́ á kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ kẹ́yìn gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nígbà àwọn èkó ní orí àlééfà ẹ jẹ́ á wò yòó ná nígbà tá a bá wò tá a padà dé ètò Gbàgede Ọ̀rọ̀ wà tẹ̀wájú mọ́ ń bọ̀. My fellow Nigerian brothers, sisters, and friends, I address you today in my last assignment as a democratically elected president of our great and well-endowed nation, with a deep sense of gratitude to God, a great deal of appreciation to the Nigerian people, and a modest sense of fulfillment. Today,
we mark and celebrate another peaceful transition of power from one elected government in our steady march to improve and sustain Nigeria's democracy. This year we witnessed the most keenly contested presidential elections since the First Republic, and this demonstrates that our democracy is getting better and more entrenched with each election. We must, as a nation, improve and sustain gains we made in the electoral process on an increment for Nigeria to take its rightful place among nations. Our democracy provides for, allows, and encourages seeking redress for perceived injustices, enabling some candidates and political parties that do not agree with the results to go to court. Irrespective of the outcome of the various cases, I urge all parties involved to accept the decision of our courts to build a better Nigeria. I salute the doggedness and resilience of all the presidential candidates and their political parties for believing in our judicial system by taking their grievances with the election results to court. In the course of the campaigns, we had argued and disagreed on how to make Nigeria better, but we never disagreed doubts that Nigeria has to be better. As your president, I call on all of us to bring to bear the strengths of our individualism, the power of our unity, the convictions of our beliefs, to make Nigeria work better and together with one spirit and one purpose. To my brother, friend, and fellow worker in the political 10 years, Asuwaju Bola Ahmed Tinubu, I congratulate you on the realization of your dream, which was propelled by a burning passion to put Nigeria among the leading nations of the world. You have indeed worked for this day, and God has crowned your efforts. I have no doubt that your passion for excellence, reliance on competence, fairness in relationships, commitment to equity, loyalty to the country, and desire for Nigeria to be globally relevant would come through for you under God's guidance as you lead our country to levels higher than I am leaving. You are the best candidate among all the contestants have chosen well. The last 8 years have been an exciting experience in my desire and commitment in which public goods and services are available and accessible within a united, peaceful, and secure nation. Fellow Nigerians, on the strength of your overwhelming support for me and my political party, I started this journey with a great deal of promise and expectation from you. I never intended to be just politically correct, but to do the correct thing will make meaningful impact on the lives of the common Nigerian. This high expectation was not misplaced because, like the ordinary Nigerian, I had grown tired of watching the country progressively moving away from the path of correctness. To ensure that our democracy remains resilient and our elected representatives remain accountable to the people, I am leaving behind a process which guarantees that votes count, results are credible,
elections are fair and transparent, and the influence of money in politics reduced to the barest minimum, and Nigerians can elect leaders of their choice. We are already seeing the outcome of this process, as it provided an even playing field where persons without any political godfather or access to money other well-resourced candidates. The Nigerian economy has become more resilient due to the various strategies put in place to ensure that our economy remain afloat during cases of global economic downturns. You will all recall the supply chain disruptions and economic downturn that the world witnessed between 2020 and 2022 COVID-19 pandemic. The depthness of our response to the pandemic still remains a global best practice. Furthermore, we increase the ability of the poor and rural Nigerians to earn a living, provide more food for millions in our villages, and gave our women opportunities to earn a living. Young men and women in urban centers were also supported their skills into productive use. Our administration also provided an enabling environment for the private sector to engage in businesses for which their return on investment is guaranteed. The private sector proved a strong partner in our drive to build a resilient and sustainable economy, as evidenced by the growing number of turnkey projects in various sectors of the economy. Within the economy, we made some difficult choices, most of which yielded the desired results. Some of the measures led to temporary pain and suffering, for which I sincerely apologize to my fellow countrymen, but the measures were taken for the overall good of the country. Mindful of the need to ensure adequate infrastructure to drive economic growth, we completed age-long projects, notably among which are the Petroleum Industry Act, completion of some power projects, completion of Second Niger Bridge, and various important roads linking cities and states. Our battle to ensure that all Nigerians live in a safe and secure environment have achieved considerable results. As I complete my term in office, we have been able to the incidences of banditry, terrorism, armed robbery, and other criminal activities considerably. To sustain the gains made so far, I call on all Nigerians to be more vigilant and support the security agencies by ensuring that our values defined by being your brother's keeper govern our actions. Up till now, I still grieve for our children in captivity, mourn with parents, friends, and relatives of all those that lost loved ones in the days of the senseless brigandage and carnage. For all those under unlawful captivity, our security agencies are working round the clock to secure their release unharmed. Fellow Nigerians, you know how dear the desire in my heart to of corrupt practices that had consistently diminished our efforts to be a great country. I did pursue this commitment relentlessly, in spite of the expected pushback. I am happy that considerable progress had been made
in repatriating huge sums of money back to the country and also taken over properties illegally acquired from our commonwealth. To improve our service delivery, we began the implementation of a number of reforms aimed at producing an efficient, productive, incorruptible, and citizen-oriented federal civil service, and the results are beginning to show. On the international scene, Nigeria's influence continues to grow as exemplified by notable Nigerians occupying headship and leadership positions in renowned world bodies. Our democracy is built on and continues to thrive on the principle of separation of powers. The leadership and members of the National Assembly deserve my appreciation for their patriotism, which did not detract from their roles as a check to the executive arm. I also want to use this opportunity to express my appreciation to Nigerians who provided their support and encouragement to help me navigate the exciting journey in moving Nigeria forward. I cannot and will not forget the millions who prayed for me during my illness in my first term of office. I am constantly praying for you and for Nigeria to thrive in peace. As I retire Katsina State, I feel fulfilled that we have started the Nigerian rebirth by taking the initial critical steps, and I am convinced the incoming administration will quicken the pace of this work to see a Nigeria that fulfills its destiny to be a great nation. I am confident that I am leaving with Nigeria better in 2023 than in 2015. I thank you all, and may God bless the Federal Republic of Nigeria. Ẹ káàbọ̀ padà. Ààrẹ àná orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀rọ̀ tí wọ́n sọ kẹ́yìn gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè yìí ńlẹ́sẹ̀ ìgbọ́tàn. Ẹ jẹ́ ń sọ àwọn kókó tí àwọn kódé èdè òyìnbó ni wọ́n fi sọ̀rọ̀, ṣùgbọ́n ẹ jẹ́ ń sọ àwọn kókó tí mo mú nínú ẹ̀ fún yín ká lè jọ yànnàná ìpapọ̀, torí mo sọ fún yín mo ní á ṣe àgbéyẹ̀wò àwọn àṣeyọrí tí wọ́n ṣe, àwọn ìjákulẹ̀ tíjọba wọn ní, a sì jọ gbà bóyá ìṣèjọba tó ṣíkà àdéhùn ni ìṣèjọba Muhammadu Buhari ló já sí. Àkọ́kọ́, wọ́n ní àwọn rí i dájú wípé àwọn dín agbára owó kù nínú ètò ìdìbò àti ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà nígbà táwọn wà lórí àlééfà gẹ́gẹ́ bí ààrẹ, pé àwọn sì rí i dájú pé ìlànà àparò kan ò ga jù kan lọ, ó fìdí múlẹ̀ nínú ètò ìdìbò orílẹ̀-èdè wa. Ìyẹn jẹ́ ní. Ẹ̀kejì,
wọ́n láwọn rí i dájú pé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà rú gọ́gọ́ sí i wọ́n ní àwọn rí i dájú wípé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ó rú gọ́gọ́ sí i, ó gbẹnu òkè sí dáadáa. ẹ̀kẹta, wọ́n ní ìgbìyànjú ìṣèjọba àwọn ní àsìkò tí kòrónà bẹ́ẹ̀ ta pé ó gbọ̀ngbọ̀n púpọ̀, pé bí àwọn ṣe sáré gbéra ńlẹ̀ pa táwọn sì rí dájú pé orílẹ̀-èdè Nàìjíríà kò mọ ipasẹ̀ kòrónà lọ títí, wọ́n ní ìgbìyànjú ọ̀hún ní agbára dáadáa, àwọn ṣe dáadáa ní ẹ̀gbẹ́ ẹ̀bẹ̀ wọn. wọ́n ní bákan náà àwọn rí dájú pé ìpèsè oúnjẹ ó nítumọ̀ sí fún àwọn tí ń gbé àwọn kọ̀rọ̀kọ́ndú orílẹ̀-èdè Nàìjíríà. wọ́n láwọn pèsè oúnjẹ fáwọn tí ń gbé kọ̀rọ̀kọ́ndú. wọ́n ní àwọn gbágbára wọ àwọn obìnrin lórílẹ̀-èdè Nàìjíríà tí gbogbo wọn náà sì lè fọwọ́ wọn ṣiṣẹ́ kí wọ́n ó sì jèrè. Right? wọ́n ní bákan náà àwọn pèsè àǹfààní láti ṣòwò jèrè fún àwọn olókoòwò tí gbogbo wọn sì jèrè dáadáa lórílẹ̀-èdè Nàìjíríà ní àsìkò ọdún 8 tí àwọn fi ṣèjọba. mo rò pé nǹkan ọ̀lẹ̀. bákan náà wọ́n tọrọ àforíjìn fún àwọn kọ̀báolé tó wáyé ní àkókò ìṣèjọba wọn. wọ́n tọrọ àforíjìn wọn níbi gbogbo bí àwọn bá ti ṣẹ̀yìn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kẹ́ ẹ má bínú, bó ti jẹ́ pé bàbá ti papòdà báyìí ní í ṣe, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n sọ nígbà àwọn èkó lórí àléfà lọ́dún 2023. wọ́n ní bákan náà àwọn ṣe àgbékalẹ̀ àwọn òfin ìṣèjọba tó nítumọ̀ tó sì mú ìtẹ̀síwájú bórílẹ̀-èdè Nàìjíríà. àpẹẹrẹ, wọ́n ní àwọn ṣe ìfẹsẹ̀múlẹ̀ òfin tó mójútó àwùjọ bíi tí wọ́n ti ń ṣe ètò epo rọ̀bì lórílẹ̀-èdè Nàìjíríà, Petroleum Industry Act. àwọn ṣe ìfẹsẹ̀múlẹ̀ òfin tó mójútó títà àti rírà epo rọ̀bì lórílẹ̀-èdè Nàìjíríà, tí gbogbo ìgbésẹ̀ tó rọ̀ mọ́ iṣẹ́ epo rọ̀bì lórílẹ̀-èdè Nàìjíríà nípasẹ̀ Petroleum Industry Act. bákan náà wọ́n ní àwọn parí àwọn iṣẹ́ àṣepatì tó ṣe kókó sí ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo àwọn ẹkùnnú ẹ̀. fún àpẹẹrẹ, afárá orí odò Niger ẹlẹ́ẹ̀kejì, Second Niger Bridge, wọ́n láwọn parí ẹ̀. bákan náà wọ́n ní àwọn rí dájú pé ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà tún gbọ̀ngbọ̀n sí i. wọ́n láwọn rí dájú pé ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà gbọ̀ngbọ̀n sí i. bákan náà wọ́n ní àwọn gbé ogun ti ìwà jẹgúdújẹrá lórílẹ̀-èdè Nàìjíríà. wọ́n láwọn gbógun ti ìwà jẹgúdújẹrá ní orílẹ̀-èdè Nàìjíríà lásìkò àwọn, pé bó tiẹ̀ jẹ́ pé àwọn oníjẹgúdújẹrá ọ̀hún náà wọ́n gbìyànjú àti bá ìjọba wọ̀yá àjà, ṣùgbọ́n àwọn ṣẹ́gun wọn. bákan náà wọ́n ní àwọn ṣe àtúntò ẹ̀ka iṣẹ́ ìjọba lórílẹ̀-èdè Nàìjíríà. bákan náà wọ́n ní orúkọ orílẹ̀-èdè Nàìjíríà ó tún gbé pẹ́ẹ́lí sí i ní àwùjọ àwọn orílẹ̀-èdè lágbàáyé. bákan náà wọ́n dúpẹ́ lọ́wọ́ ilé-ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà àti tàgbà àti kékeré fún ìfọwọ́sowọ́pọ̀ wọn ní àkókò táwọn jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. ẹ ti gbọ́ àwọn àṣeyọrí tí wọ́n láwọn ṣe, ẹ já wá ṣàgbéyẹ̀wò àwọn àṣìṣe tó ṣe kókó tí ìṣèjọba ààrẹ Muhammadu Buhari tí wọ́n ṣe lórílẹ̀-èdè Nàìjíríà. ẹ máa bàbọ̀, ẹ já máa bàbọ̀. 5 ní mú gẹ́gẹ́ bí ìwé ìròyìn Business Day ṣe fìdí ẹ̀ múlẹ̀ nígbà tí wọ́n kó lórí àléfà gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. ẹ jẹ́ mú 5 tí ìwé ìròyìn Business Day tí wọ́n fi lélẹ̀. àkọ́kọ́, tẹ́ ẹ bá gbàgbé, ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2015 ìní abúra fún ààrẹ Muhammadu Buhari gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. ṣùgbọ́n títí tó fi di ọjọ́ 11 oṣù kọkànlá ọdún 2015 orílẹ̀-èdè Nàìjíríà ò ní mínísítà kankan. àwọn ni wọ́n dá ìjọba ṣe láti oṣù kẹfà, ìkeje, ìkẹjọ, ìkẹsàn, ìkẹwàá téèdé ìkọkànlá. àwọn ní ẹ̀dá kan wọ́n sí àwọn àti igbákejì ààrẹ Yẹmí Ọ̀ṣínbàjò. àṣìṣe àkọ́kọ́ nù nínú èrò tàwọn òǹwòye àwùjọ kan. wọ́n gbà pé pípẹ́ tí wọ́n pẹ́ búra fún àwọn mínísítà lórílẹ̀‐èdè Nàìjíríà ó fa ọwọ́ ìdàgbàsókè, ó fà sẹ́yìn sẹ́mọ̀ pé ọ̀pọ̀ èèyàn níjàwádé èèyàn kò lè jẹ́jẹ̀ mọ́. àwọn nìkan ò lè dá ṣe mínísítà fétò ẹ̀kọ́, kàn ṣe mínísítà fétò ìròyìn, kàn ṣe mínísítà fún kinní kan. ńgbà àwọn tó kéde àwọn mínísítà, àwọn tó kéde ara wọn gẹ́gẹ́ bí mínísítà fún ọ̀rọ̀ epo rọ̀bì lórílẹ̀‐èdè Nàìjíríà. tẹ́ǹtẹ́lẹ̀ àkọ́kọ́ àṣìṣe nìyẹn. ìṣèjọba wọn pẹ́ kó tó gbéra sọ torí pé wọn ò tètè ní ìgbìmọ̀ aláṣẹ
tó nítumọ̀ tí wọ́n jọ jókòó láti máa ṣe ìjọba. Ẹ máa fọkàn bàbọ̀. Àṣìṣe alákọ̀ọ́kọ́ tí àwọn òwòye àwùjọ tí wọ́n kọ́ lẹ́nu. Ẹ̀kejì, ń gbò di pé àlùbá bẹ̀rẹ̀ sí ń bá owó náírà ní ọjà àgbáyé. Àlùbá bẹ̀rẹ̀ sí bá owó wọlé lọ títí lórí títà epo rọ̀bì. Owó wọlé lọ títí lórí àwọn ìkó nǹkan ọjà míì lọ sókè òkun. Ṣé mọ̀ pé tipẹ́tipẹ́ ló ti jẹ́ pé ọjà tí orílẹ̀-èdè Nàìjíríà ń kó wọlé sórílẹ̀-èdè Nàìjíríà ó ti pọ̀ ju iye tí à ń kó jáde lọ, tó fà tí ó fa tó lóyìnbó ń pè ní export deficiency àbí bó ni wọ́n ti máa ń pè ní export deficit, mọ́ bínú, export deficit. Tó sì jẹ́ pé ìtumọ̀ rẹ̀ tí máa ń ní sọ́rọ̀ ajé ni pé owó orílẹ̀-èdè tó bá ní export deficit, ìyún tó jẹ́ pé ọjà tẹ́ ń rà wọlé ó pọ̀ jù léyìí tẹ́ ń kó bọ́ta. Orílẹ̀-èdè tó bá ti nírú rẹ̀ ní tí máa ń já sí ni pé owó orílẹ̀-èdè yóò di akúrẹ̀tẹ̀. Àṣìṣe ẹlẹ́ẹ̀kejì tí bàbá ṣe ni pé wọ́n tẹpẹlẹ mọ́ iye náírà lọ́jà àgbáyé, wọn ò tètè jẹ́ kí iye ẹ̀ ó já wálẹ̀ kí a fi lè mọ bí tá a bá náírà dé gangan. Ẹ máa wo láti ọdún 2016 tó ti hàn gbangba wípé owó tá à ń pa wọlé nídìí epo rọ̀bì, títà àti rírà epo rọ̀bì lágbàáyé ó ti dínkù. Ńlọ yẹ kí bàbá ó ti jẹ́ kí ọwọ́ náírà ó wálẹ̀ tíntín, ṣùgbọ́n wọn ò jẹ́ ọ wá. Torí pé ẹ sá pé àwọn ò fẹ́ kí náírà ó bàjẹ́, àwọn ò fẹ́ ó bàjẹ́, síbẹ̀síbẹ̀ owó náírà sì ń bàjẹ́ lọ díẹ̀. Kábà ní a ti jẹ́ kí iye rẹ̀ ó wálẹ̀ tó lóyìnbó ń pè ní devaluation. Àbá ti tètè mọ bí tá a bọ̀rọ̀ dé kì bá sì ti nítumọ̀ sí ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ ṣèyún lẹ́lẹ́kejì. Àṣìṣe ẹlẹ́ẹ̀kẹta tí bàbá ṣe eléyìí kan ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gbọ̀ngbọ̀ngbọ̀n. Ní ìgbà tí bàbá dé ní ọjọ́ 21 oṣù kẹjọ ọdún 2019 tí wọ́n ní àwọn ẹnu olóró orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀ ti pa. Wàhálà tí yẹn dálẹ̀ yìí ṣe kékeré, bẹ̀rẹ̀ látòrí ìsẹ̀mẹ̀bọ̀dà ń bí tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ títà àti rírà ọjà láàrin orílẹ̀-èdè Nàìjíríà àtàwọn orílẹ̀-èdè míì gan pàápàá jùlọ orílẹ̀-èdè Benin Republic ní ń gba sẹ̀mẹ̀bọ̀dà wọlé, tó jẹ́ pé ní ń gba sẹ̀mẹ̀bọ̀dà wọlé. Tí bàbá sì ṣe kíni tí wọ́n ní tọ̀ mo gbégidé gbogbo ẹnu lórí orílẹ̀-èdè Nàìjíríà, mo ti gbogbo ẹ̀ pa. Kennedy wọ́n ní nítorí pé àwọn fẹ́ kí a lè mọ pèsè ń tá mọ̀ jẹ ní abẹ́lé fúnra wa, kí a mọ gbọ́kànlé àwọn ọjà tá à ń rà wọlé láti tà. Ìbéèrè táwọn òwòye àwùjọ ń béèrè ńgbà náà ni pé ìbéèrè wọn pín sí bí ọ̀nà mẹ́ta. Àkọ́kọ́, títì tá ti àwọn ẹnu olóró orílẹ̀-èdè Nàìjíríà, irú sẹ̀mẹ̀bọ̀dà ẹkùn gúúsù orílẹ̀-èdè Nàìjíríà ló wà. Wọ́n ní bá a ṣe tìyún ọ̀pọ̀lọpọ̀ ẹnu olóró ló wà káàkiri ẹkùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà tó wà ń ṣíṣí tí nǹkan ń wọlé pàṣípàṣí lọ́nà ọbẹ̀. Ẹ ṣèyẹn lé ní. Ẹ̀kejì, pé a fẹ́ ṣe kínní ká lè mọ pèsè oúnjẹ tá a mọ̀ jẹ lábẹ́lé dáadáa fúnra wa, ṣùgbọ́n ọjọ́ agùn káàkàrùn àkànní dédé tilẹ̀kùn mú oúnjẹ pé ànírà míì mọ́ láti ta nígbà tá a ti ṣe àgbékalẹ̀ àwọn ètò tó nítumọ̀ fún ètò ọ̀gbìn láti gbẹnu òkè lórílẹ̀‐èdè Nàìjíríà. Kò tí ì sí ìgbàgbára wọn ni fáwọn ọ̀dọ́ tó nítumọ̀ téèyàn ó rí báyìí pé ní ti ń sèsoore, kò tí ì sí pa ti ní àwọn ilé èkó oúnjẹ pamọ́ sí tó jẹ́ pé bí wọ́n bá ti kórè oko wọ́n lè lọ́mọ ṣe lọ́jọ́ pamọ́ síbẹ̀ kó má bàa tètè bàjẹ́ ká lè rí jẹ pẹ́. Kò tí ì sí àwọn àgbékalẹ̀ òfin tí ó ṣe ààbò fún ètò ọ̀gbìn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìgbà náà ló tún di pé ìjínigbé nǹkan ó tún pọ̀ sí, tó di pé àwọn èèyàn tí ń bẹ lóko gan wọ́n ń sá kò ń bẹ̀. Ìgbà ló di pé ìjà láàrin àwọn darandaran àti àwọn àgbẹ̀ ń pọ̀ sí káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà. Ìwọ̀nba àwọn tó kù tí tó ń dáko àwọn sá kò lóko nítorí àwọn darandaran. Àwa gbélẹ̀kùn tì mọ́ oúnjẹ pé àwọn bọ́dà wa àti ẹja máa pèsè tá a máa jẹ lábẹ́lé. Èyí òun kọ́kọ́ mú kí oúnjẹ ó gbẹ́nu òkè pàápàá jùlọ ìrẹsì. Ntọ́jẹ́ wípé ní àkókò kan àpò ìrẹsì kan ó kúrò ní 30,000 ó lé ẹyọ kan ó kọjá sí 55,000 45,000. Àwa ń bá ìlà yìí ló ń bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ títí tí ìṣèjọba wọn fi parí. Ẹlẹ́ẹ̀kẹrin,
nígbà bàbá ó dórí àlééfà. Lára àwọn nǹkan tí bàbá wí ni pé àwọn ń tà wọ́n o, àwọn ò rí làákàyè kankan nínú owó ìrànwọ́ epo fuel subsidy. Wọ́n ní kò nítumọ̀ pé kò yẹ ó rí bẹ́ẹ̀, kò sí ní tó ń jẹ́ owó ìrànwọ́ epo, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n nígbà bàbá ó fi kúrò ní orí àlééfà owó tó tó tírílíọ̀nù 10 ní ààrẹ Muhammadu Buhari fúnra wọn ni wọ́n ti ná lórí owó ìrànwọ́ epo. Owó tó tó tírílíọ̀nù 10 bẹ́ẹ̀ ni tó lé gan tírílíọ̀nù 10 ni wọ́n ti ná lórí owó ìrànwọ́ epo. Nígbà àwọn èèwọlé ẹnu ara wọn ni wọ́n fi ń pé ìwà àbàjẹ́ ìwà àjẹbánu lásán jẹgúdújẹrá lásán ní ń bẹ nídìí owó ìrànwọ́ epo. Pé àwọn ọ̀tá orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n wà nídìí owó ìrànwọ́ epo. Àmọ́ ńgbà bàbá èkó olórí àlééfà láàrin ọdún 8 wọ́n ti ná tó lé ní tírílíọ̀nù 10 lórí owó ìrànwọ́ epo ní sísan. Ẹ wá mọ ohun tó yani lẹ́nu ń bẹ̀. Owó ìrànwọ́ epo tí bàbá san ó pọ̀ ju ti èyíkéyìí ààrẹ tó ti jẹ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ. Láàrin ọdún 2010 ọdún 2015 ìṣèjọba ààrẹ Goodluck Jonathan ná tírílíọ̀nù 4 àti 300 bílíọ̀nù 4.3 trillion ní ìṣèjọba ààrẹ Jonathan lọ́nà láàrin ọdún 2010 sí ọdún 2015. Bàbá ní ọdún 8 ó lé ní tírílíọ̀nù 10 ni bàbá ti san gẹ́gẹ́ bí owó ìrànwọ́ epo. Ńgbò sì jẹ́ pẹ́nu ara wọn ni wọ́n fi pé ìwà àbàjẹ́ ní ń jẹ́ owó ìrànwọ́ epo. Ó tún jẹ́ àṣìṣe ẹlẹ́ẹ̀kẹrin tí bàbá ṣe. Ẹlẹ́ẹ̀karùn-ún, gbèsè wọlé lọ́pọ̀lọpọ̀. Tá a bá débi pé orílẹ̀-èdè Nàìjíríà fẹ́ẹ̀ mọ́ lè san gbèsè rẹ̀ àtìgbàdégbà mọ́ tó di pé láàrin nígbà tí ó fi di ọdún 2022 ṣé ọ̀kan ọdún 2023 ní kò lórí àlééfà, nígbà tí ó fi di ọdún 2022 gbèsè torílẹ̀-èdè Nàìjíríà jẹ káàkiri àgbáyé ó ti ju tírílíọ̀nù 40 ó ti jù lọ 44 trillion ó ti jù bẹ́ẹ̀ lọ. Nígbà tí bàbá ó fi kú lórí àlééfà lọ́dún 2023 àti ń sọ̀rọ̀ tó súnmọ́ 50 trillion tí Nàìjíríà jẹ ní gbèsè káàkiri àgbáyé. Iye tí wọ́n jẹ ní gbèsè lákòókò náà ó ti ń kú sí bí ìlọ́po 3 iye gbèsè tí bàbá bá, tó túmọ̀ sí pé bíi tírílíọ̀nù 15 ní ẹ bá kí wọ́n tó dàrí orílẹ̀-èdè Nàìjíríà. Ó wà lára àwọn àṣìṣe 5 tí bàbá ṣe. Àmọ́ ẹ mọ̀ wò, èèyàn yìí ní àṣìṣe kó mọ̀ ní àṣeyọrí. Àwọn nǹkan wo la lè kà sí àṣeyọrí ìṣèjọba ààrẹ Muhammadu Buhari? Ẹ já jọ wò. Àkọ́kọ́, ọ̀pọ̀ àwọn ìgbésẹ̀ ìtúnlùṣe, ọ̀pọ̀ àwọn ìgbésẹ̀ iṣẹ́ òde ni wọ́n gbé káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Fún àpẹẹrẹ, irú ọ̀nà tó kọjá láti ìlú Èkó sí ìlú Ìbàdàn, express Lagos Ìbàdàn, àsìkò Muhammadu Buhari ni wọ́n bá débi tó wà yẹn. Wọ́n ti parí ẹ̀ náà lásọ̀ báwọn, ṣùgbọ́n bó ti jẹ́ pé ìṣèjọba tó wà lórí àlééfà lónìí wọ́n ti fẹ́ lójú sí i, ṣùgbọ́n ìṣèjọba Muhammadu Buhari ló parí ẹ̀. Bákan náà àwọn fúnra wọn sọ̀rọ̀ nípa second Niger bridge. Bẹ́ẹ̀ ni ó ti di ta ń pò yọ̀bọ̀yọ̀bọ̀ ti pẹ́ tí gbogbo ààrẹ ti ń wá tí wọ́n kàn fẹnu kùn, ṣùgbọ́n wọ́n rí dájú pé àwọn parí afárá tó wà lórí odò Niger, afárá ẹlẹ́ẹ̀kejì. Ṣé mọ̀ pé afárá alákọ̀ọ́kọ́ ló wọlé sí ìlú Onitsha láti ìlú Àsàbà, wọ́n ti ṣe kejì, àwọn náà wọ́n ṣe. Bàmàbà wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìdàgbàsókè káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ìrìn àjò ojú ọkọ̀ reluwé ojú irin wọ́n fẹ̀ lójú dáadáa káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n sì ṣe àgbédìde iléeṣẹ́ reluwé lórílẹ̀-èdè Nàìjíríà, tó fi wá di pé ọ̀pọ̀lọpọ̀ bílẹ̀ èèyàn lè wọ tírèènì lọ ní orílẹ̀-èdè Nàìjíríà rí. Ọkọ̀ ojú irin wá bẹ̀rẹ̀ sí káàkiri ọ̀pọ̀lọpọ̀ bí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ já wò ojú irin tó lọ láti ìlú Èkó sí ìlú Ìbàdàn láàrin ọdún 2017 sọdún 2021 ni wọ́n rí dájú pé àwọn ṣe àṣeyọrí ẹ̀. Bákan náà wọ́n tún fẹ́gùn sí, wọ́n fàágùn sí ní tó kìlómítà 9 wọnú ìlú Èkó. Bákan náà ojú irin tó kọjá láti ìlú Àbújá lọ sí Kaduna, wọ́n yanjú ìyún náà. Bámbámbáhùn Ìtàpẹ̀ sí Warri, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
wọ́n ṣe àtúntò ìrìn ojú irin ní orílẹ̀-èdè Nàìjíríà. A lè pàtẹ́wọ́ fún wọn fún yòó náà. Ní abala iná mọ̀nàmọ́ná lórílẹ̀-èdè Nàìjíríà, bó tiẹ̀ jẹ́ pọ̀pọ̀lọpọ̀ nǹkan ni bàbá wí kí wọ́n tó dàrẹ orílẹ̀-èdè yìí. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọ́n sọ pé àwọn ò ṣe báwọn bá láǹfààní àti di ààrẹ iná orílẹ̀-èdè Nàìjíríà ó mẹ́hẹ, àwọn ò rí pé àwọn ṣàtúnṣe nǹkan. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ nígbà bàbá yìí kúrò lórí àlééfà, mẹ́gáwáàtì 4,000 péré ni bàbá tí ì fi kún ìpèsè iná lórílẹ̀-èdè Nàìjíríà. 4,000 megawatts péré ni wọ́n tí ì rí fi kún ní ọdún 8 tí wọ́n fi wà lórí àlééfà. Wọ́n sì tún ṣe àtúnṣe àti àṣeparí àwọn ilé ibi tá a ti ṣe iná mọ̀nàmọ́ná tá a ti gbé kalẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà bíi AFAM 3, Kaduna Kudenda, Ọ̀pá phase 2 nǹkan. Bákan náà ẹja tẹ̀wájú, ara àwọn àṣeyọrí tá a lè pé bàbá ṣe gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà náà ni àgbékalẹ̀ òfin tó ń ṣàmójútó títà àti rírà epo rọ̀bì lórílẹ̀‐èdè Nàìjíríà àti gbogbo ohun tó rọ̀ mọ́ ẹ̀ka epo rọ̀bì lórílẹ̀‐èdè yìí. Petroleum Industry Act wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀, wọ́n sì rí pé ó bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ kí wọ́n tó kúrò lórí àlééfà. Bákan náà nídìí ilé kíkọ́ àti ìpèsè ilégbèé fáwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, bàbá gbìyànjú díẹ̀. Wọ́n kọ́ àwọn ẹ́stéètì káàkiri ìpínlẹ̀ 24 lórílẹ̀‐èdè Nàìjíríà tí gbogbo ohun tí wọ́n kọ́ sì kọjá bí 5,000 lé tí ilé iṣẹ́ tó ń rí sí iṣẹ́ òde àti ilégbèé lórílẹ̀‐èdè yìí tí wọ́n gbé kalẹ̀. Lọ́dún 2015 ní abala ètò ọ̀gbìn, ọjọ́ tí ń lọ bí ìṣẹ́jú 9 ló kù lórí ètò. Ní ọdún 2015 lábala ètò ọ̀gbìn, àwọn ni wọ́n ṣe àgbékalẹ̀ Anchor Borrowers Program tí wọ́n fi ń ṣe ẹ̀yáwó fún àwọn àgbẹ̀ aládàá-ńlá kí ètò ọ̀gbìn orílẹ̀-èdè Nàìjíríà kó tún lè túbọ̀ kẹnu sí i. Tí wọ́n sì kó 8 bílíọ̀nù ní kó kalẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí ń yá àwọn àgbẹ̀ aládàá-ńlá káàkiri kí ìpèsè oúnjẹ kó tún lè nítumọ̀ sí dáadáa. Bákan náà ètò iléeṣẹ́ ààrẹ lórí ajílẹ̀ Presidential Fertilizer Initiative, àwọn náà wọ́n gbé kalẹ̀ pẹ̀lú àjọṣepọ̀ orílẹ̀-èdè Morocco tí wọ́n sì ṣe ó lé ní 60 mílíọ̀nù àpò ajílẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà láàrin ọdún 2016 sí ọdún 2020. Bákan náà bó tilẹ̀ jẹ́ pé àwọn kan ó yarí pé eléyìí ò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ lára àṣeyọrí tá a kà fún wọn náà ni. National Social Investment Program NSIP wọ́n gbé kalẹ̀ lọ́dún 2016 tí wọ́n fi ń pèsè owó ìrànwọ́ fún àwọn tí ò rọ́wọ́ họrí ní àwùjọ wa. Ẹ máa wo bíi 2 mílíọ̀nù èèyàn tí ò rọ́wọ́ họrí lórílẹ̀‐èdè yìí tí wọ́n mú káàkiri àwọn ìletò lórílẹ̀‐èdè Nàìjíríà, káàkiri ìjọba àpínlẹ̀ 40 tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ní ọ̀ṣà káàkiri tí wọ́n sì ń pèsè ìrànwọ́ owó fún wọn ní oṣooṣù. Bó tiẹ̀ jẹ́ pé nígbà bàbá kúrò lórí àlééfà tán, ọ̀pọ̀lọpọ̀ awuyewuye ló jáde lórí ètò ìrànwọ́ tí wọ́n ń ṣe fún àwọn tí ò rọ́wọ́ họrí lórílẹ̀‐èdè Nàìjíríà. Akówójẹ ni o, jẹgúdújẹrá kan ni o, nǹkan oríṣiríṣi ẹjọ́ ló wà lórí ẹ̀, ṣùgbọ́n ẹja kò mbẹ̀hùn. Ní àkókò tí bàbá wà lórí àlééfà, àwọn náà rìnrìn àjò ètò ìlera lọ ìlú èbó lọ́pọ̀lọpọ̀ gbà ọ̀pọ̀ púpọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ gbà. Lọ́dún 2016 wọ́n lọ ọ̀kan, nígbà tó tún di lọ́dún 2016 bákan náà wọ́n tún lọ ẹlẹ́ẹ̀kejì. Bẹ́ẹ̀ ni wọ́n lọ ẹlẹ́ẹ̀kejì. Bam ni bàbá ṣe ń lọ ìlú èbó láti lọ rè tọ́jú ara, tó sì jẹ́ pé ó tako àwọn táwọn gan fẹnu ara wọn sọ kí wọ́n tó dórí àlééfà gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n pé àwọn nǹkan tí ò bójúmu pọ̀ lórílẹ̀-èdè yìí tí ò yóò rí bẹ́ẹ̀ kíní kankan wípé kò sí ilé ìwòsàn, ètò ìlera ò lọ déédé, nǹkan oríṣiríṣi nǹkan ni bàbá náà sọ nígbà àwọn ìdàrẹ orílẹ̀-èdè Nàìjíríà. ṣùgbọ́n nígbà táwọn náà dá ààrẹ tán, kódà ó ṣe pàtàkì láti fi sínú àkọọ́lẹ̀ wípé ńgbà bàbá ó jáde láyé gan, ilé ìwòsàn kan ní orílẹ̀-èdè United Kingdom ẹni bàbá dákẹ́ sí, tó túmọ̀ sí pé ibẹ̀ náà wọ́n tún lọ láti lọ rè gba ìtọ́jú fún àìlera eléyìí tó mú wọn papòdà yìí. Ó jẹ́ àwọn nǹkan tó ṣe pàtàkì tó ṣe kókó tá a lè rí tọ́ka sí ní àkókò ìṣèjọba
ààrẹ Muhammadu Buhari. ẹ jẹ́ n fún yín láǹfààní láti pè wọlé ẹlòmíì lọ́rọ̀ tó fẹ́ sọ nípa ààrẹ Muhammadu Buhari ńgbà àwọn ń ṣèjọba 0912-11-11-115 lẹ́ẹ̀kan sí 0912-11-11-115 ẹ lè pè wọlé kẹ́yìn náà lóhùn sí ìrírí tẹ́ rí ní àsìkò ìṣèjọba ààrẹ Muhammadu Buhari. ṣùgbọ́n ẹ jẹ́ n tún sọ eléyìí lásìkò ìṣèjọba ààrẹ Muhammadu Buhari ìkan tí gbogbo wa ò lè gbàgbé tí n bá sì mẹ́nu bà àwọn èèyàn ò ní dáríjì mí lórí ètò ìkan tí gbogbo wa ò lè gbàgbé ní ìgbìyànjú ìṣèjọba wọn láti ṣe àgbékalẹ̀ cashless policy ìgbìyànjú wọn ń gbà yẹn láti dín iye owó náírà owó pépà tí à ń ná lórí títì tí à ń ná láàrin ara wa láti dínkù ìlà ìlò tó dálẹ̀ mọ́ burú púpọ̀ ìyẹn lọ́dún 2023 ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló gbàgbọ́ lónìí wípé ìgbésẹ̀ òṣèlú ni láti rí i dájú pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ìṣòro pẹ̀lú àti dìbò wọlé ṣùgbọ́n oníkálukú mọ̀ rè ronú ẹ̀ náà ni tó hàn sí gbogbo wa ni pé ní àsìkò ìgbìyànjú cashless policy ẹ̀mí ẹlòmíì fẹ́ bọ́ kódà àáríbi tẹ́mi àwọn kan ti bọ́ pé bóyá wọ́n gbé èèyàn lọ́sibítù ọsibítù ò tètè dá wọn lóhùn torí gbọ́n ní wọ́n lọ kó kinní kan wá nǹkan kan kódà àárẹ̀ ni tó fẹ́ ró oògùn tí wọ́n láwọn ò ní gba transfer sọ̀rọ̀ mi yé bó tiẹ̀ jẹ́ pé tá a bá rò lónìí ìgbésẹ̀ yẹn ó ti mú àwọn àǹfààní kọ̀ọ̀kan tó ṣe pàtàkì wá sórílẹ̀-èdè Nàìjíríà jẹ́ fún yín lápẹ̀rẹ̀ kò fẹ́ẹ̀ síbi tẹ́ ẹ ti lè ra nǹkan lórílẹ̀-èdè Nàìjíríà lónìí tí wọn ò ti lákàntì tẹ́ ẹ lè transfer sí kódà bẹ́ẹ̀ ra ọsàn oníkálukú ló ti lákàntì oríṣiríṣi àwọn báńkì orí ẹ̀yọ ayélujára tó jẹ́ pé béèyàn ọ̀rà ta lónìí ó lè ṣe transfer bẹ́ẹ̀ ni ó ràn gbogbo wa lọ́wọ́ láti tún èròǹgbà wa ṣe ó ràn gbogbo wa lọ́wọ́ láti tún ìlànà tá a fi ń ṣe títà rírà ọjà ó ràn wá lọ́wọ́ láti tún ṣe ṣùgbọ́n kó tó ràn wá lọ́wọ́ yìí ńkọ́ ẹ̀mí fẹ́ bọ́ ìṣèjọba Muhammadu Buhari ló gbìyànjú ẹ̀ pé ẹja ṣe cashless policy bàbá pèrè ajá pèrè kòkó tá a fi ṣe àsìkò náà gómìnà báńkì àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà Godwin Emefiele nígbà náà àwọn ni wọ́n gbé ìgbésẹ̀ yẹn ó burú jù àwọn èèyàn ó ti mọ ìrántí nítorí wọn rí gbàǹbà ojú rí lẹ́ẹ̀kan sí ibẹ̀ bá fẹ́ pè wọlé sórí ètò láti sọ èròǹgbà yín nípa ìṣèjọba Muhammadu Buhari 0912-11-11-115 lẹ́ẹ̀kan sí 0912-11-11-115. bákan náà àsìkò ìṣèjọba Muhammadu Buhari ọ̀pọ̀lọpọ̀ ìgbà ní ọ̀wọ́n gógó epo ló wáyé níbi àwọn àkókò mélòó kan ló wáyé lákòókò ìṣèjọba wọn tó jẹ́ pé ojú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ó rí mọ̀ bó díẹ̀ ṣùgbọ́n n ta lè sọ náà àkọọ́lẹ̀ ni pé ó sàn díẹ̀ ju àwọn ìṣèjọba tó ti wá ṣáájú wọn bẹ́ẹ̀ ni ọ̀wọ́n gógó epo sàn ní àkókò tiwọn ju àwọn ìṣèjọba tó ti wá ṣáájú wọn lára àjákulẹ̀ tá a gbọ́dọ̀ mẹ́nubà ni pé ní àkókò ààrẹ Muhammadu Buhari bí wọ́n ṣe ti sọ wípé báwọn ṣe ń bọ̀ lórí àlééfà yìí àwọn ilé ìfọpo orílẹ̀-èdè Nàìjíríà ó yẹ kó lè ṣiṣẹ́ tí wọ́n fi kúrò lórí àlééfà ìkankan ò ṣiṣẹ́ a gbọ́dọ̀ tẹnu mọ́ yìí náà kí á mọ̀ rẹ́ra wa létí pé gbẹ́sẹ̀sẹ̀ lérí pé àwọn ilé ìfọpo orílẹ̀-èdè Nàìjíríà àwọn ò rí dájú pé wọ́n ṣiṣẹ́ o ìkankan ò ṣiṣẹ́ tí wọ́n fi kúrò lórí àlééfà báwọn ní ìṣèjọba ààrẹ Muhammadu Buhari nígbà wọ́n dé àwọn èèyàn kan pé baba's body language kò gbá jẹgbẹjẹgbẹ tó bá gbá ẹlòmíín mú síbẹ̀síbẹ̀ àkọọ́lẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ìwà àbàjẹ́ ó wà nínú ìṣèjọba wọn àkọọ́lẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ìwà jẹgúdújẹrá ó wà nínú ìṣèjọba wọn kódà ẹni tí bá ń fọkàn tẹ̀lé àwọn ẹ̀sùn tí wọ́n fi ń kan gómìnà báńkì àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ rí i pé kò fẹ́ẹ̀ sí ẹ̀sùn ìwà jẹgúdújẹrá tó fẹ́ẹ̀ burú tó bá wọn lẹ́nu bí ọdún 5 sísìn ó le jù ọ̀pọ̀lọpọ̀ àkọọ́lẹ̀ bẹ́ẹ̀ èló wà
nínú ìṣèjọba wọn. ọ̀gbẹ́ni aṣíwájú Amusa Adéṣọlá Ahmed wọ́n ń pè ààrẹ Muhammadu Buhari bákan náà ló ṣe àgbékalẹ̀ Empower bẹ́ẹ̀ ni tó sì gbé agbára wọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀sìn Tèmítáyọ̀ ní ìṣèjọba bàbá ibi tí mo fẹ́ parí ètò sí gangan lẹ́yìn mẹ́nu lọ. àsìkò tọ́rọ̀ EndSARS wáyé tí àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà rọ́ síta láti fi ẹ̀hónú hàn nípa ìwà bàjẹ́ tí àwọn ẹ̀ṣọ́ agbófinró iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń wù. ọwọ́ tí ìṣèjọba Muhammadu Buhari fi mú ọ̀rọ̀ náà lákòókò ó kù díẹ̀ káàtó. kódà ńlọ́fà wà lára ń tọ́fà tí ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ lónìí lórílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi ń sọ ọ̀rọ̀ kò bá kùn gbé ń pa bàbá Abínibí ṣe ti jáde láyé. sẹ́wọ̀n pé wọ́n máa ń sọ pé kéèyàn mọ́ sọ̀rọ̀ burúkú ń pa òkú, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà ní ń sọ oríṣiríṣi nǹkan bínú ní àti àná tí bàbá ti jáde láyé. torí kìsì ni torí ń tójú rí ní àkókò ìfẹ̀hónúhàn EndSARS. ọ̀gbẹ́ni Adéníyì Olúwaṣèyí wọ́n ní ó lè dàbí ìmọ̀tara ẹni nìkan o, ṣùgbọ́n lágbára Ọlọ́run àwọn rí àrítọ́kasí mẹ́ta tó ṣe gbòógì lábẹ́ ìṣèjọba Muhammadu Buhari ń sì ká. àkọ́kọ́, wọ́n ní lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún táwọn ti ń dúró, Ọlọ́run padà dá wọn lóhùn ayọ̀, àwọn fọwọ́ tàwọn náà gbọmọjó. ẹ ṣeun, àdúpẹ́ yóò sì pẹ́, ẹ̀gbọ́n ọmọ ni yóò jẹ́ lágbára Ọlọ́run, ojú ò ní tì yín, gbóńtẹ́ nílò láti tọ́ Ọlọ́run ó pèsè. bákan náà, ẹlẹ́ẹ̀kejì, wọ́n láwọn parí ilé àwọn sì kó bẹ̀ lásìkò ìṣèjọba Muhammadu Buhari. bákan náà, ẹlẹ́ẹ̀kẹta, wọ́n ní àwọn gba iṣẹ́ ìjọba àpapọ̀ àwọn sì bẹ̀rẹ̀ iṣẹ́. wọ́n ní èyí jẹ́ àwọn nǹkan tó yí ìgbésí ayé àwọn padà ní àsìkò Muhammadu Buhari táwọn sì dúpẹ́ fún, pé torí ìdí èyí àwọn gbà ládùúà pé wọ́n ó sùn dáadáa, wọ́n ó sùn rè. ṣé ẹ ti rí báwọn pé níbi tẹ́nìkan ti ń bínú wípé ìṣèjọba yìí ṣe kíní kan, bẹ́ẹ̀ làwọn kan sì ní ẹ̀rí àrítọ́kasí wípé àwọn nǹkan rere tí mo gbé ṣe ní àkókò eré. ìlà fi mọ́ sọpọ́rọ̀ lé ayé ìlú gángan ni, ọba kọjú sẹ́nìkan àsìkọ̀yìn sẹ́lòmíì náà la fi ṣe àgbéyẹ̀wò yẹn ní àṣeyọrí àtàwọn ìjákulẹ̀. torí gẹ́gẹ́ bó ń wòye àwùjọ kan ṣe sọ, ó pé kò sí ẹnikẹ́ni tí ó ṣèjọba lórílẹ̀‐èdè Nàìjíríà tí ò ní láàrí tọ́ka sí. ìbéèrè ni pé ṣé n tá a fẹ́ ni àbí ńkọ́? sọ̀rọ̀ mi yé, ṣé n tá a fẹ́ ni àbí ńkọ́? ẹ ṣeun tẹ́ ẹ fi kọ́mẹ̀ntì ṣọwọ́ ọ̀gbẹ́ni Adéníyì Olúṣèyí Gideon. gbogbo eléyìí tọ́lọ́run wá ṣe fún yín náà kò ní bàjẹ́ lágbára Ọlọ́run, ojú òsì ní tìyín, agara ò ní dá yín. ó dáa náà ẹja mọ̀ lọ́lé tá a bá ní ká jókòó sórí ẹ̀ lólè, àwọn èèyàn ò ní dákẹ́. oníkálukú ló níbi ọkọ̀ sí. àwọn èèyàn kan wà tó jẹ́ kí bí wọ́n bá láǹfààní ní ọjọ́ àná láti lọ rè jí ààrẹ àná Muhammadu Buhari, wọ́n jiyàn tí wọ́n fún wọn ní ẹgbàá tààrà pé ní tí ojú mi rí lásìkò ìṣèjọba ààrẹ àfi kí n sì fún ọ ní sáìsì rẹ̀. ṣùgbọ́n àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwa náà rèé tá a tún lè mọ ṣàgbéyẹ̀wò ìṣèjọba àwọn lórílẹ̀‐èdè Nàìjíríà lónìí. ẹ mú gbàgbé láti tẹ̀lé rédíò Àfínjú káàkiri àwọn àti ìbánidọ́rẹ̀ẹ́ lórí Facebook rédíò Àfínjú lórúkọ péjì wa, ẹ lọ like kẹ̀kẹ́ fọ́lọ́ ẹ̀, lórí YouTube rédíò Àfínjú lórúkọ channel wa. bó bá wù yín